wàhálà Nàìjíríà kọjá yín ẹjọ́ ẹ̀ lọ́dún mẹ́jọ ó kọjá bẹ́ẹ̀ àwa táwa dìnà ti la rò pé kí wọ́n ní ṣe bẹ́ẹ̀ lájú ẹ wọ́n ṣe wọn ò tí ì níbi ẹ̀ fi múlẹ̀ náà ni káfẹ̀ onú hàn kò sàtàkù ń bẹ́ẹ̀ àmọ́gbó tẹ́ẹ̀dá bá fẹ́ sí láyé àgbọ̀dọ̀ tára là àgbọ̀dọ̀ tára pé afẹ́fẹ́ onú hàn ká máa ba gbogbo nǹkan ní wa jẹ́ gbogbo ètò àbàjẹ́ láyé ensas wọ́n èrí mi tún ṣe ká dáná sun títì ká dáná sun lé ká dáná sun ọ́fíìsì àwọn alápàdà sọ́fà rẹ̀ kírísẹ́nì wa àti mùsùlùmí wa kò sí ètí ìgbàwẹ̀ ni wa lọ́jọ́ kan gbogbo Nàìjíríà ó fi gbàwẹ̀ ni kágbàwẹ̀ fọlọ́run pítọ̀ afẹ́kọ̀ ṣàánú wa ni yóò sì ṣe a sì gbọ́dọ̀ tarapa afẹ́fẹ́ onú hàn ká máa ṣépè sákíwá kọ̀hún ètò oníyẹjú kò ní yẹjú tí ń bẹ́ẹ̀ yìí. ètò àgàjù inú ẹ̀ òun wá ní gbogbo ntọ́lọ̀ ẹ̀dá tọ́lọ̀ ọba wa dá pátápátá gèfèrí ń bẹ nínú tọ́dá mùmìnì ń bẹ nínú tọ́dá bóyá ti jẹ́ gèfèrí téèyàn jẹ́ mùmìnì erílẹ̀ka yìí náà lálò ọlọ́run ọ̀wá fìdájọ́ ẹ̀kọ́ afẹ́sì pin ẹ̀yin mùmìnì yìí nìkan lẹ́mọ̀ gbádùn o gèfèrí ò ní gbádùn omi kan tó bá rọ̀ fún wa yìí lẹ́ni tó ṣe tí ó mu lẹ́ni tí ò ṣe tí ó mu ẹni tí ń ṣẹ̀ ibẹ̀ ni ó ti mu ẹni tí ń tẹ̀lé ibẹ̀ ni ó ti mu so ọwọ́ àwò yìí pé ká má bàa wá dá òun ká bàa wà lá ó tún wá dá àwọn kankan fún wa òun ló dómi òun ló dóṣùpá òun ló dórùn òun ló dàgbẹ̀ àwọn tó tún wá dá fún wa tí ó tún fi wúlò fún wa pé kígbésí ayé wa kó fi báláǹsì yìí náà ni Allah ọwọ́ lè ní ọlọ́run. الذي خلق السماوات والأرض mo ti kó bẹ̀rù. وأنزل من السماء ماء. ọlọ́run wa inú kí ọkàn wa ẹ̀mí wa ká má fi kóònù ká má fi wà nínú páyà ayé tá ń lò yìí kó fi lè rọrùn ọlọ́run tó wá òkú kèjì ẹ̀ràn yín lọ́wọ́ ẹ fẹ́ mú ìjọ tí pléènì dé kágò tí ì dé tí wọ́n máa fi kó ẹrù ìgbà tí kágò dé ní ìsí tí pléènì dé lọ́rọ̀rùn kò tí ì sí kágò ìjọ náà kò tí ì sí pléènì ìjọ náà ọlọ́run sì mọ̀ pé àmọ́ múfù láti ibìkan lọ síbìkan báwo ló ṣe rọ̀ wá lọ́hùn báwo ẹ̀dá bá ní àgbè wàhálà ni ọlọ́run nínú ìkàkùn tí mo kà ẹ̀yẹ èèyàn kú tọ́lọ́run sì pàtàkì wa tí ò fẹ́ asọ́fà kò fẹ́ wàhálà ọlọ́run ní wàhálà ó ní mo dá àwọn dábàá àwọn ẹranko fún yín خلقها لكم mo dá wọn fún yín فيها دفء ومنافع منها. dífò yẹn dúfè àwọn ìjọ tí àìgbọ́mọ tí ń tà ń pè ní dúfè ìwọ́jọ́ tọ́lọ̀ ti sọ̀rọ̀ dúfè فيها دفء. àwọn ọ̀gbọ́n àìsíla tó gbọ́n pé kíní kan jẹ́ dúfè tí òtútù bá mú wa o àwọn àdá dúfè àwọn àdá àbúra wa bá wà nínú èsì ìwọ́jọ́ tọ́lọ̀ ló ti dá dúfè fáwọn ọmọ èèyàn wípé nítorí ká má láàkì kankan ká má sọ fà wọ́n mọ̀ náà fi ìrìlì náà ó tún dá àwọn ẹranko yìí kalẹ̀ ọlọ́run láǹfààní pọ̀ lára wọn fún mi. ومنها تأكلون. ọlọ́run nínú kẹ́ ẹ má láàkì kankan ẹ̀ka pé ìmọ̀ ọlọ́run náà rí pé ẹ̀ tún rí náà àwọn ẹranko bí yìí tẹ́ jẹ. ولكم فيها جمال حين تريحون وحين تسرحون. ọlọ́run á fẹ́ sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹranko kọ̀ọ̀kan iṣẹ́ tá a fẹ́ ẹranko kọ̀ọ̀kan sí ọwọ́ á ní mo ti dá fún yín náà àwọn ẹranko yìí kẹ́ ẹ fi ṣọ̀ṣọ́ حين تريحون. ràkúnmí àáfi ṣọ̀ṣọ́ ni ẹṣin àáfi ṣọ̀ṣọ́ ni àwọn ẹranko wà tọ́lọ̀ ń dábẹ́ tẹ́ẹ̀tún máa mú wọn rìn ó nínú ẹ̀mọ́dá wọn bí tí ń lọ ìdébẹ̀ o. وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا ọlọ́run nínú sẹ́gun láwọn bí àwọn ràkúnmí yìí ọmọ ṣe fún yín káwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ọmọ ṣe fún yín ni kí wọ́n máa bá yín kẹ́rù yín lọ sí ìlú o لم تكونوا بالغيه ìlú tẹ́lẹ̀ dé tẹ́bálẹ̀ kẹrù débẹ̀ wọn àti kó jẹ́ pẹ̀lú fífipé ẹ̀mí kò ní rọ̀ yín lọ́rùn àti ìmọ̀ tí ń jẹ́ kágò jọ náà. إن ربكم لرؤوف رحيم. ọlọ́run ní mọ̀mọ́ láàánú yín o. والخيل. ọlọ́run ní díadúmẹ̀ náà ọlọ́run ní mọ̀mọ́ láàánú yín o ọba tó dá wa ní sọ̀rọ̀ yìí o tó kíta fún wa ó sì láàánú wa bó ṣe wá kíta fún wa òun tó wá láàánú wa tóun ó fún wa lómi ó fún wa nílẹ̀ ó fún òun náà ló ní rúgbìn tá a máa gbìn
òun ló lomi, òun ló lóòrùn tá ń lò, òun ló lo òṣùpá. Bá a bá tanná fluorescent ẹgbẹ̀rún kọ̀ mọ́lẹ̀ tó ṣùpá, òun ló làwọn àràwọ̀ tó kó síbẹ̀. Gbogbo àwọn ẹranko wọ̀nyí òun ló kó wọn síbẹ̀, èyí tá a gùn, èyí tá a jẹ, èyí tá a fi ṣọ̀ṣọ́, èyí tá a fi kẹ́rù. Nígbà plane èdè òun ló ní wọn. Bó ti wá kó gbogbo ẹlẹ̀ tó ń pẹ ká má sọ́fà, Ọlọ́run ò fi á sọ́fà. Ó tún wá fààyè lẹ̀ pé àyíbá mọ̀ tó bá débi kò yé yín mọ́. Sọ ọ̀pọ̀ ẹ̀kọ́ sọ fà ń dààmú òun nìké wàhálà yìí ti pọ̀ tó bá gbogbo tẹ́lù mo ti ṣe fún yín kí lẹ̀ tún pè mí sí nìsí. Ó tún wá fààyè tẹ́ bá bá a débi pé kò yé yín mọ́ o, ẹ pè mí. Ẹsẹ̀ sákúwá wá sọ́dọ̀ mi kò yé yín mọ́ nù. Ibi kò yé èèyàn mọ́ òun lọ́fàtà nẹ́bì Yakub níjọ́ tó ṣàfẹ́kù Yusufu. Ó ṣe sákíwá lọ́dọ̀ Ọlọ́run lòun náà fi ní sákíwá tí ń ṣe yí o. Nàmá àṣìkú bá sí wà òsì ní ìlàlá. Ìbànújẹ́ mi yí o àti tó bá mi yí o kò sẹ́ni kankan tí mo gbé lọ. Ọlọ́run ni mo ké pé lọ bá o, òun mo lọ pariwo fún òun, mo gbé wàhálà mi lọ bá. Kọ́lọ́run ó lè lánú wàhálà ni ó sì là. Bó ṣe sunkún solútà tó ń kọ́kọ́ rẹ̀ kó wọ́n máa sunkún. Bọ́yọ̀ òun ní ọjọ́ kó wọ́n rí Yusufu, ó sunkún ojú fọ́, Yusufu òdí. Ó banújẹ́, Yusufu ọ̀yọjú. Àwọn gbà tó sákúwá lọ́bọ́ Ọlọ́run tó képe, Ọlọ́run yóò ṣe mọ́wò mìíràn. Ọlọ́run tàbí Yusufu, ó padà fi Yusufu hàn. So, Ọlọ́run ló pè. Bẹ́ẹ̀ níjọ́ tí dààmú dé báwọn ìjọ Yunus. Àwọn àjọ Yunus àtọ́lọ́run rántí wọn gan tó jẹ́ torí gbogbo ànábì Ọlọ́run sí tó torí ẹ̀ràn wọn bíi tájú ọ̀nà òtúbà ní pé Ọlọ́run náà wọn wá pẹ́ wá torí ilẹ̀ yìí ṣe ni ìtọ́ torí ẹ̀rọ torí ilẹ̀ ṣe. Bí nǹkan kan bá fẹ́ dàrú nínú lérí ilé ní Ọlọ́run gbogbo yìí dìde lọ́dọ̀ ànábì Suhaib alayhi salatu wa salam. Nígbà tí tọ́lọ́run fẹ́ gbé Suhaib wá kò gbé Suhaib wá dìde fún kankan. Ìka tó gbẹ́sùn ẹ̀bù tó ní ọwọ́ àti náà ni pé ó ti rí pé táìmù yẹn wọ́n ti láàkì stáǹpè ní security ò sí mọ́. Lérò ìdíjọba Nàìjíríà ní ìsìn àwọn kan kidnapper ni àwọn kan ìkankan ni security ò sí mọ́. Kò sí fọ̀kànbalẹ̀ lásìkò ànábì Suhaib mọ́. Kọ́lá yá kọ́ mi. Ìnira wà fún wọn lásìkò ànábì Suhaib. Ọlọ́run dẹ́dá etí mo torí ẹ̀ gbé wọ Suhaib dìde nu. Lọ bá ń bá wọn kó o fi wọ́n ṣe kí ni kó o bá mi sẹ́tù wọn bá mi sì kí ọ wọn. In uridu illa al-islam astata'tu. Ṣéèbù wá mọ́ wá wọn ànábí Ọlọ́run mọ́ wá gbọ́n tí wọ́n sọ ṣéèbù ni wọ́n rán mi sí yín. Qala ya qawmi ara'aytum in kuntu ala bayyinatin min rabbi wa razaqani minhu rizqan hasana wa ma uridu an ukallifakum ila ma anhaakum anhu in uridu illa al-islam mastata'tu. Ó ní kí wọ́n gbé mi wá bá yín kí wá sí láàrin Islam mastata'tu wá ṣàtúnṣe position tẹ wà master time to bí mọ bá ṣe lágbára ma ọ̀rọ̀ tí Ṣuaibu sọ ní pé ọ̀rọ̀ pé yìí lè ṣe tán. Wa ma tawfiqi illa billah. Ètí máa pọ́blẹ́mù tó àwọn olórí wa ní tí máa jẹ́ wo fèlì tí a bá fẹ́ débẹ̀ làwọn tó rò pó yìí sí. Gbogbo májíkì wà wọ́n fẹ́ pàfọ́ àwọn pàfọ́ májíkì tá a bá ti ṣe báyìí ọ̀nà àbáyọ gbọ́dọ̀ wà. Irú tí Ṣuaibu wí ìtọ́ pé tí wọ́n mú dání jọ́nù ni pé kò sí májíkì kankan o. Illal Islam mastata'tu. Èmi náà wá ṣe tèmi bágbára mi bá ṣe máa kí ìsìnkú bẹ́ẹ̀ ni. Wa ma tawfiqi illa billah. Láàkán náà Ṣuaibu darí lọ bọ́lọ́hun. Ó ní ma tawfiqi illa billah. Kò ń gé òsì lọ́wọ́ ẹnìkan ọ̀dọ̀ Ọlọ́run ọba ni kò ń gé wà. Alayhi tawakkaltu. Ọlọ́run ọba àwọn lágbára lé wọ́n ilé ìbò. So, ìkébi mo ti fẹ́ lọ ni pé ọgbà tó dá wa, ó lè wo bí mo ti dá yín, kí lọ́kàn mi pa yín, àmọ́ ó kìtà fún wa. Káwọn tọ́lọ̀ ń bá kó wa lé lọ́wọ́ ó kìtà fún wa fáwọn ojúṣe tiwọn nu dandan nu. Àwọn náà wá lè ṣe tán. Bí Ṣuaibu yìí náà ni, kò sẹ́ńtọ́ wá lóun ó ṣe ibi tí ó padà sí náà nu.
mínísítà tátù lòun náà padà sí Mastatatu. mínísítà tátù lòun náà padà sí kò lè ṣe tán wàhálà Nàìjíríà kọjá yíyanjú ẹ̀ lọ́dún mẹ́jọ ó kọjá bẹ́ẹ̀ àwa táwa dìnà ti la rò pé kí wọ́n ní ṣe bẹ́ẹ̀ lájú ẹ wọ́n ṣe wọn ò tí ì rí bí ẹ̀ fi múlẹ̀ náà ni àmọ́ solution ọlọ́run ló fààyè pé tẹ́ ẹ bá dójú ẹ̀ tí ò yé yín mọ́ ẹ̀sìn sákúwá ìsìlámù ọ̀kọ́ kí ẹ̀sìn sákúwá lọ bọ́ lọ́lọ́run ọlọ́run àrójútó ẹ̀ mọ́ o káfẹ̀ onú hàn kò sátàkù ń bẹ́ àmọ́ gbogbo tẹ́ẹ̀dá bá fẹ́ sí láyé àgbọ̀dọ̀ tààràlà ìyé tààràlà bọ́ bá rí nǹkan tó dùn ọ́ kò sọ pé ó dùn mí o yábì ẹ̀sìn tó dùn mí o bí bàbá òun náà bá yọ bàbá dáadáa tó wà ó pé ọjà pọmọ yìí mo fẹ́ lò jẹ́ bàbá lórí rẹ̀ ni kódà bí òdì sọ fọmọ mi má bínú bàbá bẹ́ẹ̀ wà wò rárá wà ní ọkọ̀ wà lọ surprise wà lọ ra kínní ọmọ náà ti mà yí pé ndọ́gbọ́n bẹ̀ wọn nù sọ̀kọ̀ sábúrú kẹ́yọ̀ sákúwá bí ọkọ ìyàwó lórí pé ọkọ ṣe ó ṣàbòsí fún òun ó kọjá díẹ̀ ìyàwó fúnra ara rẹ̀ tó bá fọ̀nà kan ṣe sákúwá àbọ́kọ ló ṣe sákúwá àtúnṣe ọ̀wá kéèyàn ó ṣe sákúwá ìgbà pòlísì àtàwà inú odún olórí wa pẹ́sẹ̀ntì inú odún ẹ̀rẹ́ ká fi ẹ̀hónú hàn kìí ṣe pọ́ látàkù ká fẹ̀ ẹ̀hónú hàn a máa gbọ́dọ̀ tààrà a sì gbọ́dọ̀ tarapa fẹ́fẹ̀ ẹ̀hónú hàn ká máa ṣépè sákúwá kọ̀hún ètò oníyẹjú kò ní yẹjú tí ń bẹ́ẹ̀ yìí so a gbọ́dọ̀ tara pé afẹ́fẹ́ ẹ̀hónú hàn ká máa ba gbogbo nǹkan ní wa jẹ́ gbogbo ètò àbàjẹ́ láyé ensars wọ́n èrí mi tún ṣe ká dáná sun títì ká dáná sun lé ká dáná sun ọ́fíìsì àwọn alápàdà sọ́fà rẹ̀ rárá àfẹ̀hónú hàn á lọ abọ̀ àmọ́ ga sákúwátọ́ ẹ̀ka ṣe ọlọ́ọ̀ni ẹja lọ képe ọba tó fà wọn olórí síbẹ̀ òun ló dá wọn olórí wa àwọn ni ká képe ká gbóhùn sókè a níbi ká gbóhùn sókè fọlọ́run pé bí ṣe ibi abáadé yìí abáadé ni kò yé wa máa bá ànábì ṣe ànábì Yakubu ṣe gbóhùn sókè nígbà tí ò ní túbọ̀ mọ́ àsìkò gbàdé ọlọ́run sì dá lóhùn táwọn àjọ ànábì Yunus tí wọ́n gbóhùn sókè tọ́lọ́run sì dá lóhùn ànábì Ayub ìgbà tó bá dójú ẹ̀ tí ò rí ojútùú ẹ̀ mọ́ àbáyèsàn tó múyàn láti rí ibi gbìgìrísẹ̀ gba èyí kókó àtàgbà ọkọ̀ ẹsẹ̀ tó sì lọ ìsìn tọ́ ọlọ kò sì dó òun sì wọ ìgbé tọ̀ bí ọba ti gba kí n má sí lọ́ọ̀ mọ́ tó fi wá kọ̀fẹ́ sí lọ́ọ̀ mọ́ ó gbóhùn sókè náà ni ọlọ́run pásítọ̀ jábúmẹ́rà mo bá dá lóhùn ọlọ́run gbogbo tí ń jẹ́ wàhálà fún ọká wàhálà yẹn kó kò sẹ́ni ó lè ka lọ́rùn kan bá jẹ́ ìdíwá lóhùn lọ́wọ́ ka ọlọ́run bí ẹ̀ ó ti gbàgbé mi ò ní rí ká ọlọ́run ló lè ká wàhálà kó so ọlọ́run ẹja jọba àwọn olórí wa gán níbi wọn lọ bọ́lọ́hun nítorí bí nǹkan bá dáa olórí lọ́lọ́run ó fi pọ́nlé tó bá kù díẹ̀ káàtó olórí náà ni ó kàbùkù ẹ̀ olórí fúnra àwọn olórí wa tí ń darí wa náà nídìí kí wọ́n képe ọlọ́run yàtọ̀ fẹ́ẹ̀ tí ó bẹ àwọn èèyàn pé ẹ bá ń képe láàrin wa tọ́lọ́run náà kọ́ bọ́ síwájú ọlọ́run pé ọlọ́run fipá mi lè fi yìn mí ọlọ́run ọbí pé fi yìn mí mo fẹ́ kí wọ́n ọlọ́run ó fi yìn mí sórí àdúrà tí yàn bẹ̀yàn sí ewu bó ti lágbára pọ̀ dàbí ètò ṣe fún ara rẹ láàrin wa tọba tọ́dọ̀ pé ọlọ́run fi yìn mí ìyìn ní ogún wá bẹ̀ kọ́ wá fi mí láre àbí kó fi kàmí lábùkù bó ṣe fi pa àwọn tó ti síwájú lé fi pọ́n mi lé bó ṣe fi àwọn tó síwájú fi ìní olórí nídi assignment ẹ̀kọ́ bọ́ba tó dáa sọ láàrin wa tọ́lọ́run so àwa fúnra ara wa náà káà náà wá bára wa sọ̀rọ̀ láàrin àwọn àtọ́lọ́hun torí ń gbà mí ìlú èèyàn bá ṣe rí lọ́lọ́hun ó ṣe yẹ lórí fún o so láàrin àwọn àtọ́lọ́hun àwọn náà gbọ́dọ̀ bára wa sọ̀rọ̀ ká gbóhùn àdúrà ká gbé sókè bá a ṣe pèpè bá àjọba wa pèpè wọ́n pa àwọn lọ́ba wọ́n pa àwọn àfáà wọ́n pe gbogbo ẹ̀ bí a ṣe pèpè òun náà sẹ́ ẹ ká pèpè àdúrà ká sunkún sọ́dọ̀ Ọlọ́run àti kírísẹ́nì wa àti mùsùlùmí wa kò sí èyí tí ìgbàwẹ̀ ni wa gbọ́jọ́ kan gbogbo Nàìjíríà ó fi gbàwẹ̀ ni
kágbàwẹ̀ fọ́lọ́run pítọ̀ afẹ́kọ̀ ṣàánú wa ni yóò sì ṣe kára mọ́tíláṣí ó gbóhùn àdúrà sókè àwọn tó ń bẹ ní ṣọ́ọ̀ṣì ó gbóhùn àdúrà sókè pé àdúrà tá à ń gbà yìí o èrí Nàìjíríà là ń gbà lóde pé mọ́dàlúwarú mọ́bàwá jẹ́ mọ́túwaká bínú mi bá ní pọ́blẹ́mù yóò wá Nàìjíríà láti kọ́ bá ara rẹ̀ bí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà ìlú tí ò ní pọ́blẹ́mù lọ́pọ̀ nítorí tó so mọ́ Nàìjíríà pọ̀ ọ̀la pẹ́rọ ajé wọ̀ balance Nàìjíríà ní sọ ọmọ yìí ìlú tọrọ ajé wọ̀ balance láfíríkà yìí so kọ́ pé látara pé kí ni kọ́lọ́hún kí ọ jẹ́ ká jòkó dẹ̀kùn kọ́lọ́hún jẹ́ ká jòkó ayọ̀ àwọn olórí wa náà kọ́lọ́hún fúnra ara rẹ̀ ọ́ sàmọ̀nà wọn kó gáìdì wọn àwọn tá wọn dàjẹ́ náà kọ́lọ́hún ti wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò wá sẹ́ni ó lè ṣe ọlọ́run ló lè ṣe kọ́lọ́hún fúnra ara rẹ̀ kó bá wa ṣe kó fi yìí wá àsìkò yìí tó wájú àsìkò tí Yorùbá yìí ọlọ́run dákun má fi bà wá ló kọjẹ́ ẹgbẹ́ ẹlẹ́sìn ní sẹ́ẹ̀sì tí wàá rí ṣe nísìn ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa já gborí ìtọ́jà àbọ̀ ọbẹ̀ ni má jà á gbẹ̀tẹ́ ń bẹ̀ má jà á gbàbùkú ń bẹ̀ olórí wa náà ti darí wa bàbá Ahmed Bola Ahmed Tinubu ọlọ́run ṣàlékún àlàáfíà o àti tọ́sọ́nà ọlọ́run àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe pátápátá má jẹ́ àdídàmú kankan ojú sọ́wọ́ àzídìí oní ìpè táwọn àfáà fi kọ́ wa ní ẹ̀sìn nígbà tí a bá mọ ọkọ̀ ọlọ́run kan tí jẹ́ àfáà wa Ibrahim ọ̀pìnlẹ̀ àgbéyàm òun lọ sọ bẹ́ẹ̀ pé wọ́n bá mọ ọkọ̀ ọlọ́run kan tí jẹ́ tó fi bẹ̀ lọ́run ti dáhùn ó ní fi ṣàdúrà fáwọn olórí yín torí àdúrà tiẹ̀ tó bá fi bẹ̀ tó ní ọmọ ṣiṣẹ́ òun ìdẹ̀kùn tí ọba ti sí ìlú kò lè dọ́dọ̀ rẹ̀ àmọ́ tó bá bẹ̀rẹ̀ fáwọn olórí yín tọ́lọ̀ ń kọ́ wọn máa ṣe tí gbogbo nǹkan wà ń pòtísà tó yẹ kọ́ wà ìdẹ̀kùn ọba wọn náà so ọlọ́run má pàlú àdàsá ìdá o ọlọ́run má pa Nàìjíríà àdàsá ìdá o forí ẹ̀ṣẹ̀ wa jìn wá o kó yọ́nú sí wa o kó gbàbọ̀ wa o faqultu istaghfiru rabbakum innahu kana ghaffara yursilu samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'alakum jannati wa yaj'alakum anhara